arákùnrin ọ̀hún fi yé wa wípé ìyà tí arákùnrin ọ̀hún yóò jẹ lọ́wọ́ àwọn àlùjọ̀nú yóò ju ti màálù tí ó kángun sí Fúlàní lọ. orúkọ tèmi ni Àbákẹ́ ọmọ oníyòhùn bíbí ire o. ọ sì wá ní rírẹ gbà. ẹ̀yin tẹ́ ẹ mọ́ bá sẹ́ròyìn jẹ́rè ọmọ gan o ìwọ ti nu. ìwọ tún ni. ìbá sì bọ́ ní mọ́rùn kó padà kó mọ́ bá ṣe fàjẹ́. bẹ́ẹ̀ ni èmi ni sọ́ọ̀rì késekése ló ti ń rí nínú gbóhùn mọ̀lẹ̀ kàṣàkàṣà tí ń já bàbá késekése ń bọ̀ lọ́nà. ẹ̀fọ́ sí mi mọ̀ gbà mí. kí lè wá níbẹ̀. This man. Eskele bèbè tí ò lè bèbè. ìyá làkẹ́. aṣọ mi.